Hello, eyin ara ile. E kaaro, e kasan, e krole, e kale. Nibi gbogbo ti e ba ti n gbọ mi. E kaabo sori iroyin teni lori ikanni Buki O Media blog ni akale si. Oruko temi ni Biho, bi oni oniroyin yi, iroyin lekun rere ni mo mu wa fun yin. Ati da ojo ti pe o, ati da osu, osu ti pe, ojo ti ko. Eni ni ojo keje inu osu kesan odun 2022 ti Alaja Lizy Anjorin elegbe alafose ologun ika ti o ni ijejo ni ile ejo giga to wa ni ipinle Eko bayi gege bi mo se mu iroyin wa si eti igbo yin lowo lowo bayi iyale re tele ti gbogbo aye mo si Fola Tinubu ti Alaja Lizy alafose ologun ka to n gbe ota omobirin na se pe tomo to ni afi ki ota re ko fi owo gbe omo si Ayale re tele o ti wa nile ejo bayi o pelu awon olopa to daganja olopa to yanranti awon olopa to duro dede won mo pe won ni mopo won ti mu arabirin Fola Tinubu won ti ro gbayi ka o e ba wa ki awon gomina ipinle Nigeria e ba wa ki won dada pe won ku ise takutaku lori oro yi o Nitori wipe eni to ba ni ki la ma nse ohun la ma nse won arabirin Lizy Anjorin yi o ti ro wipe owo palaba ohun o le segi o ti ro wipe ohun gaju ile ejo lo o ti ro wipe ohun lohun da ilu Nigeria ara to ba wo ohun lohun le fi ilu Nigeria da sugbon o ti gbagbe wipe ilu ti o ba si ofin ko si ese nbe o ti gbagbe wipe ilu Nigeria ni ofin be si re ese wa eni to ba si ti se o di dodo ki owo ofin ko te arabirin iro po ohun gaju ile ejo lo ni sugbon lowo lowo bayi iyale re ti de si ile ejo o ti wa ni ile ejo awon to ro gba yi ka won ti ro gba yi ka won ti guide re tori gbogbo wa la gbo bi arabirin Lizy Anjorin to se n so lori social media pe afi ko ohun pa iyale ohun yi ko ohun pa tomo po ohun ma pa ni eyin ara ile nilu to loba to ni joye to lofin eyan kan se mo joko sori social media ta ma so ru nkan bayen ti ijoba o re si ni dasi sugbon adupe lowo gbogbo ijoba Nigeria adupe lowo awon ipinle Eko lowo awon olopa awon gomina awon asoju se daada adupe lowo yi wipe je ki iya ko je arabirin yi je ki Eda ton pe ni Lizy Anjorin yi je ko fi owo agbara ko fi je iyale re niya e se adupe iyen ba kan eyin ara ile ejo e ba wa so fun Alaja elepe yi wipe ko ma sa nile ejo lebi o nitori awo oniroyin ati gegun sile ejo a nduro ko de bayi ni o Alaja la nduro de ka gbe kamera ka gbe soju re pe kile wa se nile ejo leni se be le gaju ofin ni ko ye ke wa bi ko ma sa o eyin ara ile e ma gbagbe pe ni ose to la bo se meji lohun to ye ko yoju sile ejo Alaja o yoju sile ejo o na papa bora ni o sa tefetefe ese re o kanle amo ni wo bayi ni ita n wi yi lowo lowo yi o gbudo yoju ni iyen kan iyi to tun fe jo mo iroyin keji ti mo tun mu wa fun yin ni wi pe mama Alasabi won se show kan ni aro ni bi orusa ni won se won ni awon ara Eko ni sun nigba ti mama ton play ton se show yen won play awon video kan nibi ti ibon ti n dun pawo ni agbegbe bi ti Alaja Lizy Anjorin wa boya ninu ile re ni abi ni agbegbe re ni ejo e ba wa bi Lizy Anjorin wi pe ta lo yinbon pa ta ni Lizy Anjorin pa ba se gboro obo yen o se tau tako e ba wa bi Lizy Anjorin o wi pe ta na yinbon pa o nigba to ibon yen dun ti agburo obo yen to se tako pau o wa so o wa lori live chat ngba na awon kan wa message re o wa ni eyin ara ile mo nbo o e je ki da awon to message mi yi lo mo ni urgent meeting bo se sa lo niyan message ti emi wa ro pe mo ro ni o wi pe message to gba nigba na ni wi pe won send message si ni wi pe ise te ran wa o awon ti je ise iyan awon agbe ni pa to ran ni ise detoru toru to ran ni ise payan
won send message si ni wipe ise ti o ran won o awon ti je ise na o ko wa so balance won nkan temi ro niyan e mo wa bu mi labe iroyin yi o iroyin lekun rere la nse nkan ti mo ro niyan nkan teyin ara ile na te ba ro te ba ti gboro obon yen te ti gbo video na o wa lori ikanni buki home media blog we ko si e lo sibe ke lo gbo abi ke lo sodo mama alasabi esabord enterprises iye video ton se nibi ti na tin se bulabula ti na tin jolizi anjorin tiletile re vinu video ye inu video yi ohun ni e lo sodo won abi ki e lo si bukio media blog ki e lo gbo video na e gbo bi iroyin bon yi bo se dun tako e ba wa bi alaja tani won yinbon pa tani urgent meeting ti won lo ba ta leni ton lo ba se urgent meeting nigba ti yen wa se tan to ti alaja to sa lo o wa so ede kan o ni ijoba Nigeria won le mu ohun nkan to ohun ba se ase gbe ni e won ohun wa gbe won lo le baba lawo parabirin yi se nsogun ka be lo nse ka loju aye ko ti e wa fi pamo rara Lizy Anjorin igbeyin re ti de o igbeyin re re o sa make sure wi pe o yoju sile ejo le o gbudo sa lo o tori ejo po lorun re to ma je iwo lo so pe o like ejo o lo like wahala o lo like ai nisimi ai roju ara ye ti wa wole to e bayi o ai nisimi ti wa be file o ti file re o ti fi se bugbe o kejo mo je kejo mo mu ni eyan ara le iroyin yi ni soki jogi ni koni ju bayi lo ta ba tun ri nkan to ye ka mu wa se ti igbo eyan ara le a mu wa ori ikan ni buki o media blog ni a kale si bio ni oniroyin yin e mo gbagbe eyin te ba fe se page yin te ba fe monetize page yin lori Facebook lori YouTube lori Instagram ati TikTok e kan si le ise wa buki o media blog number wa o wa lori page wa e lo sori page wa ke click about eri number wa nbe e kan si wa lori WhatsApp won ni ajo karin kapo yeni eyin te ni content te fe ma create abi ta tin create content tele te fe so jo wo bayi e kan si le ise wa a ba yin se ni daada o dabo.